bá ń bọ̀ òrìṣà ọ̀gọ̀. Kí ni mo pè abọ̀rìṣà? ẹ̀gọ̀. Jahilun. Aláìmọ̀kan pátápátá tí ò ṣe làákàyè. Emefiele. Emefiele yẹn Ọlọ́run ni ó dájọ́. Ó fi àjẹ́ mo sì ń bẹ̀bẹ̀ 20,000 pé ẹjọ́ ẹ bá ń wá káàṣì. Mo mọ̀ ráyàn lóṣogbo kẹ́ máa ń gba 20,000 wà níbì kan tí ì ṣe pé n ò lówó nínú báǹkì. Ẹ̀yin pòfẹ́sọ̀ a challenge ni Sani Adé ọmọ boni Ondo kó lóńdó fi kọrin Ebenezer Obey Ẹ̀gbá kò lè lo Ẹ̀gbá nítorí tí a ń pè ní Yorùbá òun làwa ń sọ ń bì àjùmọ̀lò orísun Yorùbá ni a ti ń sọ àjùmọ̀lò Yorùbá. Ọlọ́run gangan lọ́gbọ́n tó o bá ti mọ Ọlọ́run o ti lọ́gbọ́n wọ́n tó o bá ń bọ̀ òrìṣà ọ̀gọ̀. Kí ni mo pè abọ̀rìṣà? ẹ̀gọ̀. Jahilun. Aláìmọ̀kan pátápátá tí ò ṣe làákàyè. Wọ́n sì sọ pé àǹfààlántà ẹ wá ṣe làákàyè. Ọmọ Yorùbá ni ẹ̀yin lójúlówó Yorùbá. Gbogbo àwọn Yorùbá yòókù tí wọn bá ti sọ Yorùbá tí ò ṣe kọ wàhẹ́ẹ̀kì àgbà wọn mọ́ra ni. Ọkùnrin kan wà ní Jẹ̀bú ń kọrin ń kọ fújì àbí kò ṣe lo Jẹ̀bú fi kọrin. Sani Adé ọmọ boni Ondo kó lóńdó fi kọrin. Ebenezer Obey Ẹ̀gbá kò lè lo Ẹ̀gbá nítorí tí a ń pè ní Yorùbá òun làwa ń sọ ń bì àjùmọ̀lò orísun Yorùbá ni a ti ń sọ àjùmọ̀lò Yorùbá. Ibi a bá ti pè lórísun ibi tí Yorùbá ti wá ibẹ̀ lórísun Yorùbá o àjùmọ̀lò gbogbo Yorùbá bí ẹ bá kó gbogbo àjọ ní gbogbo Nàìjíríà sí ibì kan àbí sí Ìbàdàn Yorùbá bo lọ́sọ̀ọ́mẹ̀ ọ gbọ́dọ̀ ṣe Èkìtì o kò ní ṣe máàkì fún àwọn pòfẹ́sọ̀ ó sì lè fi ṣe wàhẹ́ẹ̀kì. À ń bá bọ̀ níbi tí a ti sọ pé Islam jẹ́ ẹ̀sìn tó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wa. Ọmọ ta ni yín? Sọmọ Oòduà ni yín ni? Àwọn kan ń bẹ before Oòduà Oòduà lọ́kàn jábọ́ ni tẹ̀lé pẹ̀lú ayé ẹ lè lọ́mọ Oòduà àmọ́ pé àwọn bàbá wa kan wà Oòduà ní jẹ́. Kí ni ìtumọ̀ orúkọ ẹ̀? Ó dúdú wa. Sàn ni Yorùbá máa ń rìn. Tó o bá ti fẹ́ dárúkọ tó o bá fẹ́ sọ orúkọ Yorùbá kìí ṣe ọlá mi ti dé ni ọlá mi dé adé tó wálé ni adé bí wọ́n ṣe ṣe yẹn náà ni òrìṣà dá straight yóò bó ní àǹpẹ̀kọ̀ odùtọ̀ dá ìwà àdúà
ìran ó dúdú wá. Baba ńlá rẹ̀ ọlá mú irú dúdú yìí, ọlá mú dúdú, ọlá mú irú dúdú yìí, ó kọ ẹ̀gẹ̀rún. Lámúrúdú ni à ń pè, ṣùgbọ́n béèyàn bá fẹ́ pe ọládélé téèyàn bá yọ ókú mẹ́ kí lèyàn ó rí ládélé. Bẹ́ẹ̀ náà ni ọlá tó mú irú dúdú yìí wọn ni wọ́n sọ ní tí wọ́n yọ ókò bẹ́ẹ̀ òun ló di lámúrúdù. Àwọn mùsùlùmí wọ́n ń pè ní nàmúrúsù, ṣùgbọ́n tẹ́ bá wo sálí àti dálí, àlàdí, àlàsí, síkírù, díkírù. Bẹ́ẹ̀ náà ni nàmúrúsù, ó náà ni nàmúrúdù. Ma ọlámúrú dúdú lámúrúdù ó ti wà ní ìtàn tí pẹ́ kìí ṣe pé wọ́n ṣe ń kọ́ ìran tó ti wà ní. Bẹ́ẹ̀ náà ni ọba ní lúà, aláyélúà, tá a fi ń jẹ́ ọmọ tí lúà bí, ọmọ lúà bí, wà lọmọ tí lúà bí. Bẹ́ẹ̀ náà ni tó yẹ kan ẹ̀yin tẹ́ gbọ́ lárúbáwá wà ń bí báyìí, mufti wà ń bí báyìí, ram mufti, amir ọ̀ṣun wà ń bí, ẹ̀yin náà wà ń bẹ́ẹ̀ tẹ́ gbọ́ lárúbáwá, ẹ sọ fún wa ní lárúbáwá àdá nínú àmọ̀, ẹ sọ fún wa ṣé ádámọ̀ lómìnì ní lárúbáwá, ṣé túmọ̀ rẹ̀ ní ádámọ̀? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa ní lárúbáwá ẹ̀ ń tà dá nínú àmọ̀, ẹ sọ túmọ̀ àmọ̀ fún wa ní lárúbáwá, ẹ sọ túmọ̀ àdá. Ẹ̀yin professor a challenge ni, ṣe tó bá jẹ́ pé ádámọ̀, tó bá jẹ́ pé wọ́n sọ ní Rasheedi, Sikiru, Mashood, Ahmed, Muhammad sallallahu alaihi wasallam, tó bá jẹ́ pé sọ bẹ́ẹ̀, ìlú wo ló ti wá? Ádámọ̀ ò sí nínú orúkọ Lárúbáwá. Direct ni ìtumọ̀ orúkọ nígbé ẹni tí a dá látara àmọ̀. Ẹ̀yin ẹ sọ Lárúbáwá yìí pé a dá àyàn nínú àmọ̀, sáádámọ̀ ni sẹ́yìn lè túmọ̀. Bẹ́ẹ̀ náà ni béèyàn bá sọ ọmọ ní Shadrach, Meshach, Abednego, èèyàn ti mọ̀ pé Júù nìyẹn, Yẹ̀húdí ni. Béèyàn bá sọ ọmọ ní Chibuzor, ìlú ònu, Chinedu, Chinyere, Nzeribe, ẹ̀yin ọmọ ẹ̀sìn àbá àwọn ọmọ ńlá ló wà ń wò Emefiele yẹn Ọlọ́run ni ó dájọ́ ó fi àjá mo sì ń bẹ̀bẹ̀ 20,000 pé ẹjọ́ ẹ bá ń wá káàṣì mo mọ̀ ráyàn lóṣogbo kẹ́ máa ń gba 20,000 wà níbìkan tí ìṣe pé n ò lówó nínú báǹkì yóò jìyà láyé yóò jẹ́ lọ́rùn. Ọ wá ní Efefele
àwọn orúkọ tí wọ́n tẹ́ bá pèèyàn ní Johnson Blackwater ẹ ti mọ̀ pé British nìyẹn ṣùgbọ́n tá bá sọ̀yàn ní Ádámù bó lè yẹn ṣe wá mọ̀lú tó ti wá nígbà wọn ọ̀sọ̀ ní tó ti wá fún wa bọ́lá ń sì ṣe máa ń ṣiṣẹ́ rẹ̀ ó máa ń fi àwọn nǹkan pamọ́ títí sí di ọjọ́ iwájú yóò wà fún ẹlòmíì ní ọgbọ́n yẹn tí àwọn èèyàn ó fi mọ̀ pé èmi ni mo rán o. Ànábì Muhammad nígbà tí wọ́n fi dé àwọn alálìkítà wọ́n ti kọ̀wé wọ́n ti kọ àlìkítà máa ń gbàtọ́ lọ ń wá sọ pé òun lòún fẹ́ ránṣẹ́ iṣẹ́ tó sì rán ní pé gẹ́gẹ́ mo sọ mo lò ẹni tó mú Islam wá ni mo ń sọ̀rọ̀ rẹ̀ ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wò ẹ máa bá mi lọ wò. nígbà táwọn Ànábì Muhammad dé ntí Ọlọ́run fún tí ò sì fẹ́ nìkankan àwọn èèyàn ń wá bí wọn ó ṣe máa sin Ọlọ́run wọn ò fún ẹnìkankan ní bí wọn ó ṣe máa sin Ọlọ́run àfìgbà tí nàbí oníṣẹ́ ńlá Adéwálé bàbá Fátímà Muhammadu ó nìkan ni á fún bá ṣe máa sin Ọlọ́run Ìsá ò mọ bí wọn ó ṣe sin Ọlọ́run Mùsá ò mọ gbogbo wọn kàn ń ṣe pé àwọn ọmọ Ọlọ́run lọ́kan o wọn ó sì máa wo òkè báyìí wọn máa wá ìbò lọ́wọ́ tí Mùsá gan fi di ẹni tó ń sọ pé ìwọ Ọlọ́run gan mo fẹ́ rí ọ àti ẹ̀mọ́ bọ́ yọ wà ń tòótọ́ ẹ̀mẹ́ pé bẹ́ẹ̀ ọba tí ìmọ̀ bí wọ́n ṣe ń sin Ọlọ́run ẹ̀mẹ́ pé yọ́ máa wà confused nítorí ọba táàrí ni èèyàn sì jẹ́ ẹni tí èyí nítẹ́lọ́rùn bọ́lọ̀ ń ṣe dá wa nù ẹ sì gbà bẹ́ẹ̀ ni ilẹ̀ Lárúbáwá lọ́lọ́run ti mú ẹni tí yọ́ kọ́ wa bá a ṣe máa sìn Ọlọ́run ọba bá a ṣe máa sìn wọn ọmọ ńlá kan tọ́lọ́run bí láì sí pé Ọlọ́run jẹ́ kí wọ́n bí Ànábì Muhammad